Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti fòfin de fífààyè gba àwọn ọmọ tí ọjọ́ orí wọn kò tíì pé ọdún 18 láti ṣe ìdánwò WAEC àti JAMB. Ní báyìí, ìjọba àpapọ̀ ti sọ pé bẹ̀rẹ̀ láti ọdún tó ń bọ̀, àwọn kò ní fààyè gba akẹ́kọ̀ọ́ tọ́jọ́ orí wọn kò tíì tó ọdún 18 láti máa ṣèdánwò ìgbaniwọlé síléèwé gíga lórílẹ̀-èdè yìí, ìyẹn Joint Admission and Matriculation Board (JAMB) pẹ̀lú West African Examination Council (WAEC). Ṣá o, wọ́n ní ìjọba àpapọ̀ máa fààyè gbà pé kí gbogbo àwọn tí wọ́n bá ti gba fọ́ọ̀mù ọ̀hún lọ́dún yìí tàbí tí wọ́n ti kópa nínú ìdánwò ọ̀hún lọ́dún yìí láti wọlé síléèwé tí wọ́n fẹ́. Mínísítà fún ọ̀rọ̀ ẹ̀kọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Ọ̀jọ̀gbọ́n Tohir Mamman ló sọ̀rọ̀ náà di mímọ̀ lọ́jọ́ Àìkú Sunday ọjọ́ 25 oṣù yìí lásìkò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ nílùú Àbújá. Ó ní kì í ṣe pé ìjọba àpapọ̀ ṣẹ̀ṣẹ̀ ṣe òfin yìí, òfin tó ti wà nílẹ̀ láti ọjọ́ pípẹ́ ni. Àwọn aráàlú ló kàn ń tẹ òfin náà lójú mọ́lẹ̀ bó ṣe wù wọ́n. Ṣùgbọ́n ní báyìí, a gbọ́dọ̀ bọ̀wọ̀ fún òfin náà, a sì gbọ́dọ̀ ṣàmúlò rẹ̀ ni. Ọmọ tàbí akẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ pé ọdún 18 kó tó lè ṣèdánwò àṣekágbá níléèwé girama tó ń lọ. Bẹ́ẹ̀ ló gbọ́dọ̀ pé ọmọ ọdún 18 kó tó lè ṣèdánwò ìgbaniwọlé síléèwé gíga fásitì. Àwọn tó ti ṣe tiwọn lọ́dún yìí nìkan la máa ṣàforíjì fún, ṣùgbọ́n bẹ́ẹ̀ láti ọdún tó ń bọ̀, ìjọba àpapọ̀ kò ní fààyè gba irú rẹ̀ mọ́ láwùjọ wa. Kò sí bọ́mọ náà ṣe lè mọ̀wé tó, ó gbọ́dọ̀ pé ọdún 18 kó tó ṣèdánwò àṣekágbá tàbí èyí tó máa fi wọlé síléèwé fásitì ni. Bá a bá ní ká fojú sùnùkùn wò dáadáa, bọ́mọ bá lo iye ọdún tó yẹ níléèwé rẹ̀, bẹ̀rẹ̀ láti kíláàsì jẹ́lé-ó-sinmi, ó máa pé ọdún 18 dáadáa kó tó parí ẹ̀kọ́ rẹ̀ níléèwé. Báwọn alákòóso ètò ẹ̀kọ́ ṣe ń ṣe lágbàáyé nìyí, kò yẹ kí tiwa yàtọ̀ rárá. Kò sí bọ́mọ ṣe lè jáfáfá tàbí mọ̀wé tó, ó ní iye ọdún tó gbọ́dọ̀ lò ní kíláàsì kọ̀ọ̀kan kó tó yege. Kò ní jù báyìí lọ lórí ìròyìn yàjóyàjó láti ìkànnì Jígí Alára. Royalty Adétọ́lá Adémọ́lá loníròyìn yín. Ètò tó wà ní lọ́yẹ̀ wà ń bẹ̀. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ̀ bó ṣe ń lọ láwùjọ. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo.